tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa mú kí yín o ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wípé happy new year. Ayọ̀ àti ìdùnnú tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ àti ìdùnnú tá a fi wọnú ọdún yìí náà la ó fi là á já o. Lábẹ́ bó ti wù kó rí, ikú kankan ò ní wàá gbèsè ò lọ́ṣẹ̀ Èdùà. Ó ti di ogun o, ó ti di ìjà. Ẹ gbọ́ ṣé lóòótọ́ ni lọ́wọ́lọ́wọ́ báyìí Haúsá ń yarí wípé àwọn ò ń ṣe Fúlàní, bẹ́ẹ̀ náà ni Fúlàní sọ pé Haúsá Fúlàní làwọn. Ẹ jọ̀ọ́ ta ló máa yanjú ẹ̀? Na the matter we still dey settle o, na the matter we dey settle. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di iṣu ata yányan. Wọ́n ti ń kó fúnra wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń kó fúnra wọn wòtòwòtò. Kí ló dẹ̀ fà á bí kò ṣe wàhálà yìí náà ni? Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá di ìjà láàrin Fúlàní àti Haúsá. Wọ́n ti dìjà, ó ti di wàhálà. Ọ̀gá àwọn sójà tó jẹ́ ọ̀gá pátápátá fún ilẹ̀ Nàìjíríà yìí ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní ṣé rí gbogbo ọmọ Yorùbá, ẹ̀yẹn ṣàkáwọ́ rẹ̀ máa wò ó tí ṣé rí ìjà tó wà ńlẹ̀ yìí. Ó ti kúrò ní nǹkan tẹ́ lérò, ó ti di ìjà Fúlàní àti Haúsá. Bẹ́ẹ̀ ni ìjà tó wà ńlẹ̀ yìí ti kúrò ní ìjà kékeré, ó ti di ìjà Fúlàní àti Haúsá. Yorùbá nation, Ọlọ́run ti ń gbàdúrà wa nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń bára wọn jà. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń bára wọn po kéèsì. Ẹ wo Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo Yorùbá nation náà ni o, ẹ jẹ́ kí a máa farabalẹ̀ ká gbọ́ bó ṣe ń lọ. Now Chief of Defence Staff ti sọ̀rọ̀, àṣírí wọn ti wá tú o báyìí débi pé wọ́n ti ń bára wọn jà, àwọn Fúlàní àti Haúsá. Ìjà ti bẹ́lẹ̀ láàrin wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo ẹja gbé yí débẹ̀. Now wọ́n ti jẹ́ kó yé wa pé iṣẹ́ ológun eléyìí ó ti kúrò lógun wàsá. Àwọn Haúsá ti ń para kódà wọ́n ti gbéná wojú ara wọn wípé tó bá ti dórí ọ̀rọ̀ yìí àwọn náà ti ṣetán àti lọlé, wípé àwọn náà ti ṣetán láti kúrò ní abẹ́ wọn Nàìjíríà. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ rò pé wọn Nàìjíríà is the best solution. Kò tí ì bà yí dáadáa ni. Ṣẹ́rí tó bá yá gbogbo yín kò sẹ́ni tó máa kọ́ yín tẹ́ ẹ máa fi padà wá sí Yorùbá nation. Láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí kankan nínú orílẹ̀-èdè Yorùbá yìí mọ́. Ṣé ẹ ti rí? Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni now àwọn Haúsá ti wá yarí o. Wọ́n ní kí wọ́n ti ń fi àparí iṣu àlejò, tó túmọ̀ sí pé òwe ilé ti ń tó lọ fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni pé òwe ilé ti ń tó lọ fún wọn. Pẹ̀lú pé bó ṣe jẹ́ wípé àwọn Fúlàní ni ó ní ètò ìṣèjọba tó pọ̀ jù. Àwọn Fúlàní ló ní ètò ìṣèjọba tó pọ̀ jù, tó jẹ́ pé àwọn ló wà ní head, àwọn náà ló ṣìṣe ọ̀pọ̀lọpọ̀ gọ́vnọ̀ nílẹ̀ Haúsá. Ẹ jọ̀ọ́ náà tó bá wá lọ sìn, kí ló kàn wọ́n kàn? Wọ́n ti padà wọ́n ti ní tó fi lè mú kí àwọn Haúsá máa yarí wípé àwọn ò ṣe ìkan náà, wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn. Ibẹ̀ láti rí àwọn ọ̀dẹ̀ kan tó ti ń pariwo pé Yorùbá Fúlàní, tó túmọ̀ sí pé wọ́n ń kóra wọn pọ̀ mọ́ Fúlàní. Ṣèbí ilẹ̀ Haúsá ni wọ́n wà. Ṣèbí tó fi lè mú káwọn Haúsá máa lé wọn. Kẹ́ ẹ lè mọ̀ wípé kò sí ọmọ rẹ̀ kan báyìí lára àwọn ará bíi. Kò sí ọmọ rẹ̀ kan lára wọn. Oore kí ló wà lẹ́nu bọ́n bí kò ṣe wípé kó ṣe ìka owó ẹ̀. Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ la fi ń sọ fún yín pé ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká gba Yorùbá nation wa. Nítorí àwọn arábí yìí ò lóore kankan. Ẹ wá wò sí ibi tí wọ́n tún wà, wọ́n ti ń lé wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń lé wọn, torí àwọn Fúlàní gan ti tẹ́. Àwọn Haúsá ti ń jẹ́ kó yé wọn pé àwọn ò fẹ́ wọn lu àwọn mọ́. Àbí oríṣiríṣi làwọn èèyàn ṣàfihàn àtàṣà ara wọn mọ́ Fúlàní. Ọ̀tọ̀ ni Fúlàní Ìwó, ọ̀tọ̀ ni Fúlàní Ìlọrin. Láti ẹ̀yà jẹ́ bẹ́ẹ̀ ajá àwọn tó jẹ́ pé wọ́n láǹfààní àbóre gidi lára. Oore kí ni wọ́n fẹ́ ṣe wá bí kò ṣe wípé kí wọ́n gbalẹ̀ wa lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni náà táwọn Haúsá ti kọjú ìjà sí wọn sìn. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúró re.
gbogbo ọmọ Yorùbá ẹ já dúró re, ẹ má àtàṣe ara yín pọ̀ mọ́ àwọn tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ yín, láwọn tó jẹ́ pé wọ́n pa bó ṣe máa gba ìlú wa ní kọ́run wá. Bẹ́ẹ̀ ni ẹ wá rí báyìí, no wonder tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń lọ tó fi ń fẹ́ Fúlàní, àbí Fúlàní náà ṣáà ti ń fẹ́ Yorùbá. Ẹ wo ẹ tí rí kankan, ó ti dogun láàrin Fúlàní àti Haúsá. Àwọn Haúsá yarí, wọ́n ní àwọn ò lè faradà mọ́ gbogbo ìwà wèrè táwọn Fúlàní ń wù, pé àwọn ò lè faradà mọ́, pé ìgbàkigbà tí wọ́n bá wá síta báyìí, tí wọ́n bá wá sí lùlù bíi kó pààyàn tàbí kí wọ́n fipá báyàn lò pọ̀ tàbí kí wọ́n máa yẹ̀yẹ́ àwọn ọmọ obìnrin, lọ́ fi wá takú sí wọn lọ́rùn pé sẹ́ẹ̀ àfẹ́yìn ìlú wa mọ́. Àwọn Haúsá wá gbà pé ṣe ra àwọn Fúlàní wọ́n ń lo àwọn x-men láti fi wá ba èrè oko àwọn jẹ́ débi pé kò jẹ́ kí àwọn rí nǹkan kan ṣe mọ́, wọ́n ti gba gbogbo ìlú mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní àwọn Fúlàní ti ń ṣe tipẹ́ tó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba ò dá sí i, ó ti pẹ́ tí irú ẹ̀ ti ń lọ. Àbí ṣe mọ̀ pé tipẹ́ táwọn náà ti ń pariwo pé ṣe ra àwọn ará bí ẹranko ni wọ́n, ṣe ra àwọn ará bí wọn ò léèyàn lára, ṣe mọ̀ pé tipẹ́ náà ó ti wá dìjà láàrin wọn. Ẹ wo ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni fúnra wọn náà ni wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn, fúnra wọn náà ló máa fúnra wọn lóògùn jẹ. Ọmọ Yorùbá tàtà, ẹ wo ẹ má bá wọn dá sí i, ẹ jẹ́ fúnra ara wọn fọ́gbà yánga. Bẹ́ẹ̀ ni àfi kí Yorùbá máa tako ara wọn, bẹ́ẹ̀ ni torí pé wọn ò support ara wọn. Olúwa wà pẹ̀lú gbogbo wa o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká gbárùkù, àsìkò ti tó, ẹ jẹ́ ká gbárùkù, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Bẹ́ẹ̀ ni gbogbo àwa ọmọ Yorùbá pàtàkì pátápátá, ọdún ayabo fún wa o, gbogbo wa ni a máa ṣàṣeyẹ, a ó délẹ̀ lérí wa. Mo mọ̀ dájú pé àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n máa gbé wa dé orílẹ̀-èdè wa láyọ̀ àti àlàáfíà láìpẹ́ ìtúni o, pẹ̀lú ìrọ̀rùn láìpẹ́ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àsìkò ti tó fún wa láti gba òmìnira wa, àsìkò ti tó fún wa láti bọ́ lọ́wọ́ ìyà Fúlàní. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yàwé yọ lọ́tún lósì pé Yorùbá nation òun nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà, gbogbo ẹni tó bá láwọn ní dé òun láwọn ní dé bá. God bless Yorùbá nation, ó dàbọ̀.